iyomi ju ayero lojude iya si aba o lojude a si aba o lojude o a si aba o lelele. Ni awon ni de abayon e lati adugo Oshodi ni gege bi alaga Oshodi inu mi du gan ori pe oro mi tin ba wa ali o tin ba wa ja lati bi odun bi melo kan seyin to je ke gbogbo awa ta je olugbe ta ko le sibe a n le sun le wa tasi ko joba ti de akowe asorisirisi bo a dupe lowo Olorun pe joba ba o o ran ti wa leni igba ton wa campaign lodo wa nbi gbogbo nkan ta so fun won ni won de promise wa pe won ba wa se pelu ele ta ri iyamu pe toto adi gbogbo nkan to so wa pata na ma muse gbogbo awa ta ifa gbogbo awa dugbo to wa nbi almost 11 community ni gbogbo wa ma nko kuro ta lo ko lo si ile labor but now ele ri everybody ba ko se everybody to le lo bi se ngba ta gbo ko tin bo inu everybody do lagbo olo ijoba ba wa yori si rere o lagbo olo gbogbo nkan to n fokan da niyan pe kon le se fake it pata l'olorun a fun won se amen molale adelusi okun oluwa quarter so should a inu mi dun tori pe omi yo tin yo wa lenu ti pe even iya mi wa lodo mi tin mo to ti mo gbe sira lati bi odun meta mo ti gbe kuro ninu ile tori azumi tin ba gbe ta ba wa ninu ile bayi tojo ba ro mi iya yen ko jo gbigbe ko jo nkan ni mo ma fi gbe kuro ninu ile yen igba ta ba de ibi ta wa ti ojo ba ti tun da ta ba tun ni ka pada sile dasi sai la kuku se ile onile kan la duro si fun lati bi odun meta bayi ti mi gbe ya yen wa sile because ko fun mo se mama gbe iya agbalagbo o ti darugbo ohun lo ja joko sibe yen sugbon ni setan ni won fe ba wa lo mi in fact inu mi dun olorun a ran won lowo olorun a de fun won se won ni awon to fe sise won ni nipa lara eni na to de fun won lowo lati fi sise na ko ni nipa lara loruko jesu ijoba won mama tesiwaju oruko temi ni dr joshua ileke ibukun ele mi quarters to sumo bi ta wa yi ayo kun okan mi lopolopo ori pe nkan to dara ni ijoba se fun wa ijoba ba o to se fun wa ni quarters wa nbi tori pe omi o tin ju awon eyan lenu o ti ju odun bi mefa sibi ta wa yi opolopo 2015 lati yin experience e wa lambi lori oro mi a ri fence mi to wo a ri le mi to mi ti wo to le awon eyan lo ti oko gan te lomi da si e ba ile won omi ti ko lo elomiran o ti affect igbe aye ni ona ti o to se ri pelu dredging machine tan gbe wa yi mo fẹ fi da yin loju pe ton ba ti se to jade si ogbese ni afẹ babalola university definitely omi o ni wole awon eyan mo awon mi to ti ko lo gan tori pe omi wole won wa pada sile won olorun a tubo ma ran ijoba wa lo wa fun won ni okun ati agbara amen awon to ma ba won sise iyori olorun a yan fun won lati ran e se lopolopo this is ajayi omo tan lati ile mi behind the bridge inu mi dun nitori pe won gbe wa won promise won de mu se 3 weeks ago mo lo submit letter won de fi da mi loju pe ka ma worry pe won wa se olorun a ran ijoba won lowo won de ni sise se alakoba o ni ba won sise papo omo won won ni fi se ijoba won de ni fi aya won se ijoba since 3 months bayi ni mo ti kuro nile ti mo fun ara mi ko orogo mi ni apostle joseph falani ni asegun lati adugbo Oshodi in fact inu mi dun bon gese ninu mi gan ko le kanse tori pe omi yi tin yo wa lenu lati bi odun bi mefa seyin ijoba meji ti koja ta ti nkowe ton ko ton lu odun mejo ton ba wa se bridge yi eni ti mo gbo pe won gbe dredging machine yi wa inu mi dun gidigidi in fact e mo binu mi se dun to emi gbadura loruko Jesu ijoba Afao yi odun mejo e ti sure loruko Jesu awa gan asun nitori Afao a n gbadura fun tori pe a sase yori to ti e ti dowo lele yi ase yori ti daju fun amen thank you asira Afao lojude asira Afao kelele asira Afao lojude asira Afao kelele asira Afao lojude iyo mi ju ayero lojude asira Afao lojude asira Afao lojude asira Afao lelele eroya asira.